ẹ wo Benin Republic, ẹ wo nǹkan tí wọ́n ṣe níjẹta, ẹ wo bó ṣe kárí ilé bó ṣe kárí oko. Nǹkan tá à ń pè ní ọmọ ọkọ, oníkálukú yóò mọ defend territory rẹ̀ lọ́wọ́ ajogun. Kí n tó lọ fàdé jẹ́ ká kọ́ lébùrú ìbá àgbọ̀ àbá àgbọ̀ ilẹ̀ tí wọ́n nìyẹn o, ni wọ́n ń defend yẹn o. Kò sí nǹkan tó kàn wọ́n kan ìran àlá, ní ìran àlá náà wọ́n ń defend ilẹ̀ tiwọn náà. Kò sí nǹkan tó kàn wọ́n kan lẹ̀ gọ́ọ̀dù, nílẹ̀ gọ́ọ̀dù àwọn náà ń defend nǹkan tiwọn náà. Ìṣẹ̀ṣe ilẹ̀ tiwọn làwọn gbájúmọ̀ yìí, tí wọ́n ń tẹ̀síwájú, tí wọ́n ń gbé lárugẹ, tí wọ́n ń dáṣọ fún, tí wọ́n ń dá bàtà fún, tí wọ́n ń dá ọjọ́ fún, tí wọ́n ń gbé lárugẹ. Odidi president wọn ẹ wo bó ṣe múra jáde, convoy kankan ò tẹ̀lé, ó jáde normal, ọkàn rẹ̀ balẹ̀, tó pé kí ni kò sí ìbẹ̀rù pé àwọn ẹ̀sìn kan ò fẹ́ pò òun, àwọn ẹ̀sìn kan ní ká pò òun, àwọn ẹ̀sìn kan ní pé kìnìkan tí ń ṣe kò bá kìnìkan wọn mu, kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀, ọkàn rẹ̀ balẹ̀, ó lè rìn free, ó work láàrin wọn, ẹ ṣe ń lọ ó ṣe wà láàrin àwọn èèyàn tí ìbá ṣe pé wọ́n ṣe sọ fún yàn pé president gan ni pé president ni, tí ìbá ṣe pé wọ́n ṣe mọ̀ sọ fún wọn pé president mọ̀ ni a lè mọ̀ pé president ni. Ẹ wo the president of the nation, ó jáde ó dẹ̀ free, ẹni kò tẹ̀lé, ọkàn rẹ̀ balẹ̀, inú rẹ̀ dùn, pé kí ni nǹkan ilẹ̀ wọn ni wọ́n ṣe, wọ́n ń gbélé wọn lárugẹ ni. Ilẹ̀ àlá náà wọ́n ń gbé àlá lárugẹ náà lójú kánà káwọn bá wọn tẹ́wọ́ gbà nílẹ̀ tiwa. Nílẹ̀ jù wọ́n ń gbé Jésù, wọ́n ń gbé lárugẹ náà lójú kánà káwọn bá wọn tẹ́wọ́ gbà nílẹ̀ tiwọn. Nílẹ̀ tiwa ń bí, nílẹ̀ tiwọn náà àwọn náà ń gbé àṣàṣe tiwọn, wọ́n ń gbé lárugẹ ni, àwọn ọ̀nà mìíràn pàwọ́ bá wọn tẹ́wọ́ gbà. Wọn ní láíláí never ever gbé nǹkan tó jẹ́ nǹkan àtọ́wọ́nìwá kan lórí nǹkan tiwọn. Èwo làwọn ṣe ní Nàìjíríà tiwa? Ǹjẹ́ president tiwa ǹjẹ́ ṣó lè jáde kó kàn rìn openly òun nìkan báyẹn kó mọ́ lọ́run kọjá ní street? Àwọn tó máa gbé, àwọn tó máa fújà burúkú kó tẹ̀lé dán wò, wọ́n gbé fún ransom, wọ́n gbé because wọ́n ti balẹ̀ wa jẹ́. Nǹkan burúkú tó ń pè ní religion yìí, àti dẹ̀lẹ́yẹ mẹ̀yà, àti dẹ̀lẹ́ ẹlẹ́sìn mẹ̀sìn. A púṣì nǹkan lẹ tiwa mọ́, a dájọ́ sí nǹkan lẹ tiwa mọ́, a fọwọ́sowọ́pọ̀ lórí nǹkan lẹ tiwa mọ́. Àmọ́ tó bá jẹ́ pé bóyá kí náà pé náà nàbí mọ̀lúdì àbí kí náà pé náà bá ṣe bá ní, ẹ ti ra àwọn àfáà wọn tó máa bá púṣì ẹ̀ nǹkan ilẹ̀ àràbù, wọ́n tó máa púṣì ẹ̀ mọ̀nàbí rí o kì í ṣe wọn fámílì o, wọ́n máa púṣì ẹ̀. Tó bá jẹ́ pé bóyá ọjọ́ ìjírà kan ló bá ní, wọ́n tó máa púṣì ẹ̀. Ká ní àtàkùn kan wọ́n tó máa púṣì ẹ̀. Ká ní pé Easter kan náà bá fẹ́ ṣe ni fún Jésù, wọ́n tó máa púṣì ẹ̀. Ká ní kíní kan wọ́n tó máa púṣì ẹ̀ fúnlẹ̀ onílẹ̀. Àwọn tó bá wá di ilẹ̀ tiwọn, wọ́n ní èmi ò lè ṣe, Jésù ò faramọ́, Allah ò faramọ́, Muhammadu ò faramọ́, wọ́n ti máa wí ikú yìí. Àwọn àtọkọ wa balẹ̀ jẹ́, wọ́n ń gbé onílé, wọ́n bá wọn gbé lárugẹ, wọ́n bá wọn mọ̀lé onílé, wọ́n bá wọn tílé onílé ṣe. Àwọn tílé bàbá tí wọ́n bá tó wọ́n ilé bàbá wa ni ẹ jẹ́ ká ṣe, wọn ni èmi ọlọ́mọ jẹ́, èmi ò lè ṣe, wọ́n lè ṣe, wọ́n lè tílé bàbá tí wọ́n ṣàmọ́ lè tílé onílé ṣe. Òòṣà tó fi tẹ́lẹ̀ tí wọ́n ṣe ojú gọ́ọ̀dù fọ́kó tó dáyé sílẹ̀ bí tó dáyé sí, sójú àlá fọ́kó tó dáyé sílẹ̀ bí tó dáyé sí. Nǹkan tó ṣe àwọn ò lè ṣe, àmọ́ wọ́n lè fún máìlì 10 lọ́wọ́ àwọn ṣèkọ́ tó ṣe níbi tó ti ń ṣe. Ẹ kó ní burúkú tó bá yín. Báwo ni kò bá ṣe dùn tó, báwo ni kò bá ṣe dá tó kó jẹ́ pé nílẹ̀ tí àwọn kan Kírísítẹ́nì, àwọn kan Mùsùlùmí, wọn ní alẹ́ bá wọn ṣe, àwọn kan ni wọ́n ń ṣe kàbálẹ̀ nǹkan tilẹ̀, àwọn tí wọ́n jẹ́ mọ́kọ́kọ́ tí wọ́n jẹ́ kílẹ̀ kó parí, tí wọ́n jẹ́ kíntàn lẹ́kọ́ parí, wọn ní àwọn mo lè bá wọn ṣe. Ọmọ àlè ń máa dúdú pé ọmọ ọkọ lòun ní ilé òun jẹ́ bàbá tó ọmọ àlè sí ní ìwọ ọmọ àlè ní wù. Ẹ wà ní pé tọmọkọ báwo, ẹ wá gangàn lórí ọmọkọ. Àánú yín ṣe mí, tèmi ṣe Olódùmarè. Kéèyàn mọ lóun ṣe ẹ̀sán àtọ̀húnrìnwá, ẹ̀sán àfògànà wọlé, ẹ̀sìn imported, orí burúkú ni fún ọmọ ènìyàn. Ẹ wo bí ìlú wọn bí ṣe ní ìdàgbàsókè sí, ẹ wo bí ìlú wọn bí ṣe ń gúnrégé sí, ẹ wo bó ṣe kóra mọ́ra sí, ẹ wo bí ìfẹ́ àtìlẹ́pọ̀, ẹ wo bó ṣe wà láàrin wọn. Ẹ wà tí president tó lọ jòkó sí àárín àwọn ó kàn jòkó ti ẹni, kò wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ sẹ̀lẹ́tà àga kan fún wọn, ṣẹ̀ṣẹ̀ mọ̀ àwọn bódìgà wọn kọ́kọ́ lọ kọ́ bí fẹ́fọdẹ̀ lápọ̀ tún, káwọn mọ bí wọ́n tàkà wá lọ ní àpòsí ẹ̀yìn náà, káwọn mọ bí tó tàkà wá lọ bẹ́ẹ̀. Free ó rìn ọmọlúàbí, ta ní orílẹ̀ tó ní pé ọmọ tán, ta ní orílẹ̀ tó ní pé bí àmọ́ bí president bá ṣe fẹ́ sí Nàìjíríà kò lè ṣe bẹ́ẹ̀ yín ni. Ẹ̀yin oníjìyàdì sọnù, ẹ ní pé torí pé yín tòlú pé kò bá yín fọwọ́ sí pé kẹ́ mọ́ pa àwọn ẹlẹ́sìn yòókù, ẹ lè lọ dìpàpá ẹnìkan lọ gbé.
ẹ mọ̀ wá fi politics bójú pé politics ní politics political game ní àwa ara wọn náà ní bẹ́ẹ̀ sì ni ẹ̀yin lẹ wà ń díẹ̀ ayé àwọn ẹlẹ́sìn kò ní dáa bó ti jẹ́ pé táwọn Christian náà ní àwọn eku wẹ́rẹ́wẹ́rẹ́ tí ń jẹlé wọ́n á fọ́ lẹ́nu báyìí wọ́n á dẹ̀ máa wẹ́ báyìí wọ́n dẹ̀ ti bà kájẹ́ lọ jìnnàjìnnà báwọn náà ṣe ṣe náà nìyẹn fídíò tá à ń ṣe yóò pọ̀ ẹ̀kọ́ tá a fẹ́ ká kó bẹ̀ ni pé nǹkan tán ṣe nílẹ̀ wa náà ní kẹ́jẹ́ ká máa ṣe o nǹkan tán ṣe nílẹ̀ wa náà ní kẹ́jẹ́ ká máa ṣe ìlọsíwájú ilẹ̀ wa òun ní kẹ́jẹ́ kó jẹ wá lógún ìtẹ̀síwájú ilẹ̀ òun ní kẹ́jẹ́ kó jẹ wá lógún nǹkan tán ṣe nílẹ̀ ibìkan kò kàn wá o orí burúkú ni kò kàn ló kò kàn lẹ́sẹ̀ o nǹkan tẹ́lẹ̀ tán ṣe nílẹ̀ ibìkan kò kàn ló kò kàn lẹ́sẹ̀ o wọn ìgbésẹ̀ náà wá o ẹ bá ṣe wọn ràn yín ẹ bá mo ṣe wọn ràn yín ẹ̀yin lẹ́yìn bá wọn gbé bàbá wọn ga bàbá wọn kàn yín ọmọ ọlọ́mọ tí ló ń gbé bàbá bo ní bàbá ga ọmọ ọlọ́mọ tí ló ń gbé yẹn ní àga ìyá tiẹ̀ ń kọ́ òun ló mú aṣọ òun dàrú yọ níyà ìyá àṣẹ sì wà níbi títí ní òwò ó tún lè tẹ ṣe olùbá wọn tún lè nílé ṣe àìmọ̀kan ni brainwash ni ẹ̀yin tí ẹ ṣẹ̀ jẹ́ mùsùlùmí tẹ́ jẹ́ kìrìsìtẹ́nì tẹ́ ń ṣe ìṣàtúnì wáyé wọ́n ń bèrè pé tó bá ní pé kẹ́ divine brainwash ǹjẹ́ lè divine ṣá àbí ṣé ẹ mọ̀ pé èbó kan mẹ́tọ́ pè ní brainwash ni as a Christian as a Muslim please help us divine brainwash kí ni kan tó pè ní brainwash as a word of as you word brainwash kí ni kan tó kọ́ wá sí máìlì yín kí ni first thought yín kí ni first thinking yín pé brainwash gan-an ọ̀tọ̀ ni tẹ́ mọ̀ divine díẹ̀ sí ẹ̀ ní divine sọ́nà ibi tó ti bá yín wí ẹ ti wà brainwash lójú kí mo ṣe ṣàtúnì wá ilẹ̀ tí ń bẹ́ńlẹ̀ tí ń sọkún pé kẹ́ máa gbóhùn lárugẹ ẹ bá ṣí àwọn fídíò àtẹ́bà tí bá wá rí ẹ bá like pàápàá ẹ bá fi ìrúgbà sí ọ̀dà kó mẹ́ṣẹ̀ ṣàn ẹ dẹ̀ bá repost àjùwà ṣe láṣẹ tó dùn mọ́ rẹ̀.